tó ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Òwe wa tòní rèé. Yorùbá máa wí pé igi àràbà ò dédé ya dínà abà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ń tọ́ ọ níjà. Igi àràbà ìyẹn ò dédé ya dínà abà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ń tọ́ ọ níjà. Báwo ni àwọn Yorùbá ṣe ń lo òwe yìí? Wọ́n bá rí ẹni tó ṣe nǹkan tí wọ́n rò pé kò yẹ kí irú nǹkan bá rí bẹ́ẹ̀, wọ́n bá béèrè lágbájá, èmi ló dé tí o wúrú ìwà tó wù yìí? Ẹni náà lè máa wí pé ẹ wò ó, igi àràbà ò mà dédé ya dínà abà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ńkọ́ òun ló ń tọ́ ọ níjà. Ìyẹn ni pé nǹkan tí mo ṣe yìí mi ò dédé ṣe é. Ohun báyìí ló ṣẹlẹ̀ tó mú mi ṣe é. Ni Yorùbá ṣe máa ń wí pé igi àràbà kò dédé ya dínà abà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òun ló ń tọ́ ọ níjà. Òwe wa ò ní jù báyìí lọ lónìí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa.